àìmọye ló tún dé, ẹwà èdè ló tún fẹ́ ṣàn. Àníra rẹ̀ mọ̀ wọ́n ara. Pọ̀hùn mélòó ló fẹ́ dín níbẹ̀ tó máa mú tẹ́wọ́ gba bó ṣe rí láìsọ̀tẹ́ lọ́rùn tòótọ́ nù o. Tíríngbẹ̀kú ló fẹ́ dà ní, èrè wo ló fẹ́ gbà nídìí òṣùwọ̀n tó fẹ́ já kúrò lára rẹ̀. Gbé yẹ̀wò kórí kó ṣàǹfààní tòótọ́. Ẹni ò lára fẹ́ lómi lára, ẹni rí rùmùrùmù fẹ́ jò. Ilé ayé asán, bó o bá fi wú ara rẹ fi tẹ́ra rẹ lọ́rùn, ta ló fẹ́ fi tẹ́ lọ́rùn o? Bí bẹ́ẹ̀ kọ́ o, rántí pẹ́dà kan ò ṣe tẹ́ lọ́rùn lọ́pẹ́ títí. Ọwá ló ní kẹwàá, ọwá ló ní kẹwàá máa wà fọkùnrin nínà ró ọ̀pá ẹ̀yìn pẹ̀lú ikùn bẹ̀m̀bẹ̀, ìlú bẹ̀m̀bẹ̀, ikùn omi ẹ̀wà. Ẹwà ló ní kẹjọ máa jọ fóbìnrin nílọ́po ẹjọ́, nílọ́po ejò atán ní òun òdó ń gbòdòrò. Ìlú gángan oge àdánilọ́rùn. Ìgbésẹ̀ ọ̀kọ̀ọ̀kan èjèèjì, tọ́jú ara rẹ. Oníkálukú abí tiẹ̀ lára. Ọ̀pọ̀ aláàmù dànù délẹ̀, ọ̀pọ̀ aláàmù adànù délẹ̀. Ìpèbímọ́nú ní kọjá ààyè a máa fọgbẹ́ ẹnu o. Oúnjẹ aṣara lóore, omi tó mọ́ gaara, afẹ́fẹ́ àlàáfíà, oorun tó jìn, ìdárayá fún gbogbo oríkèéríkèé ara. Ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì o, fún ìgbé ayé gbádùn ìlera àtẹ̀mí gígùn láì fàṣejù ọ̀kọ̀ọ̀kan ohun à ń ṣe rárá. Kẹjáràn inú náà ó jẹun ó jàre. Ẹ ṣé púpọ̀, ká tún pàdé láàárọ̀ ọ̀la. Ẹ gbé ìgbé àlàáfíà. Ó dàbọ̀.